ṣé ẹ fi Ọ̀ṣun dípò Ọlọ́run? Inú mi dùn gbáà sí ìbéèrè tẹ́ béèrè. Ṣàngó èso Ọlọ́run tí a ò, Ọ̀ṣun ìsì Ọlọ́run wa. Òjíṣẹ́ ni wọ́n, Ọya ìṣe Ọlọ́run. Ìtumọ̀ òrìṣà ti sọ fún wọn tó jẹ́ pé tí ọkàn wọn ò bá yí kokoko ní ó yẹ wọn ó ti gbọ́. Ìtumọ̀ òrìṣà ni ẹni tí òrìṣà dá, ni wọ́n gé kúrú tá a fi sọ gbólóhùn òrìṣà. Èèyàn ló ń dòrìṣà, ẹ̀ńtọ́gbọ́n ni wọ́n ń bọ. Ṣàngó èso Ọlọ́run, wọ́n wá lè jẹ́ Ọlọ́run sí àwọn aláṣekù ni wọ́n. Àwa ń fìbà fún wọn torí pé a rí àpẹẹrẹ kan lára wọn, tá a sì mọ̀ pé a fún wọn ní agbára kan tó ju tiwa lọ. Tá a bá pè wọ́n lè tètè gbé ohun wa dé ọ̀dọ̀ Olódùmarè. Àwa lólódùmarè, ìní Olódùmarè, àrí ìrọ̀ ọ̀la, ọba àlà funfun gbọ́, ọba lórí ayé gbogbo, ọba tá a rí tá ń pè. Bá rí opinion tẹ̀yìn, tẹ bá ti wo fídíò ìtọ́, ẹ drop ẹ̀, ẹ máa wo lọ sẹ́ẹ̀. Orí rẹ̀ kò sì sí ojúbọ fún Ọlọ́run. Ilé ẹni tí ó bá wá dé tí ó láwọn rojúbọ Ọlọ́run kí wọ́n sọ fún wa. Torá àrí lábojú àbábímú, àmọ̀bọ́kùnrin ni bóbìnrin ni. Tó bá jẹ́ pé kò wú láti jẹ́ kí ẹ̀sìn tí mo ń sìn kọ́ wà, ṣé mo lágbára kan lórí ẹ̀ ni? Òun lákọ̀ọ́kọ́ júbà ká tó wá máa pé nǹkan tá a bá wà wájú rẹ̀ pé ṣalágbàwí wa, torá a gbàgbọ́ pé àwọn mọ̀ ju àwa lọ. Ẹnikẹ́ni tí ò bá ti pe Ọlọ́run tààrà tí ń fi nǹkan kan ṣàtẹ̀gùn, òrìṣà ní ń bọ o.